Ẹ kí ọlọ́jọ́ ìbí o ẹ kí ọlọ́jọ́ ìbí o ẹ ṣe gbòòsà fún ọlọ́jọ́ ìbí, ẹ kí ọlọ́jọ́ ìbí. Ó kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ, ọmọọba Adéyẹmí Adéyẹyè Ọ̀ṣínmádé. Ó kú ayẹyẹ ọjọ́ tá bí ọ sílé ayé. Mo wá gbà ládùúrà fún ọ wípé ọ ṣèyí ọ ṣàmọ́dún, ọ tún ṣàmọ́dún ṣẹ̀mí láṣẹ Elédùmarè. Mo gbà ládùúrà fún ọ wípé ìgbólé ló máa gbó ní gbogbo ẹni tó kọ́lé, nítorí pé nígbà tẹni tó kọ́lé bá ti kú, ilé sì ń bẹ kàkàràkà. Igbó ọ̀nà ló máa gbó ní gbogbo ẹni tó yẹ̀nà, nítorí wípé nígbà tẹni tó yẹ̀nà bá ti kú, ẹsẹ̀ á sì máa rìnà gẹ̀ẹ́rẹ̀gẹ̀. Mo gbà ládùúrà fún ọ wípé ọdọọdún làá máa rí ọ nínú ọlá, nínú owó, nínú ìgbéga ni wàá ti máa ṣọjọ́ ìbí rẹ o. Ní porí àkàlàmàgbò ká má porí ẹgbẹ̀rún ọdún láyé o. Igba ọdún, ẹgbẹ̀rún ọdún, ẹgbàá ọdún, ọdún kan ni o. O wá nílò gbogbo ọjọ́ ayé rẹ nínú àìsàn, o ò nílò nínú ìbànújẹ́, o ò nílò nínú òṣì, o ò nílò nínú ìyà o. Wo ṣe mọ àwọn ẹni yìí, aṣọ iyì rẹ kò ní fàya o. O ti mẹni ọlọ́lá, orí ọlọ́lá ò sì ní pè ọ́ rán níṣẹ́. Wàá ṣoríire. Ó kú ọjọ́ ìbí.